بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله وعلى آله وصحابته أجمعين السلام عليكم ورحمة الله وبركاته aki gugu awa ololugo wa ti anwo ninu le tensin gbo wa pe aku jometa aku jima to ni olohun ti kasi opolopo re laye gege bi mi ti mo ba nsoro na ni Alhaji wa Zakariyah kaji Sanusi ti mo je oludasile le eko si bugat la drasati islamiyya wa rabia to kala si bo so maka madina ti mo tun je Imam jo Youmbas Anjaena ni ilu idu Osun ni ai aki wa pe eku jima tini gege bi awon oro ti an tin bara wa so popo do to ti pe o na ni an so nipa asa ati esin asa ati esin ti awon yan na na re ti awon yo ko mu okun tu yo wa ni bi oro je npe ni esin je npe ni asa ti mo an so fun wa ti ati resolve ta ti panu po pe dodo ti wa na esin islam Esin atasa ko se pin lototo bi pe nta ba nsin lohun ti a ba nsin ninu ti a fi nsin lohun okan na ni awon asa wa na o fun alapejuwe to poju asa wa musulumi ko se yoku ninu esin esin o se yoku ninu asa a le ma se esin ka ma wa asa lo sibomi to je pe eto gbeyawo gege bi asa islam gbe kale itu ba si ki awon obi wa ba si si dada sawon obi wa islam gbe kale ba si si dada sawon awon aladugbo wa islam gbe kale so asa na ni esin na si lodo wa ta gbalada lori tori pe ti n pe lesin lodo wa ni esin islam ti eyan ma gbalada lori ni so lawon afawa ti won ni imajina so pe ni ti n pe ni islam ni tarkul adati illa al ibadat pe ka fi asa ta ni le gbalada asa to le fa ki a je ko ya je wa ka fi sile ka lo sibi asa to je pe ta ba si agbalada leni ti mo fe ba wa so ninu asa wa musulumi ati ise wa okan ni suru je nbe suru ninu esin lo wa suru ninu esin wa lo wa suru ninu uwa uwa ti islam recognize ta gbodo to se pataki ju lodo olohun okan ni suru suru de ri gan o na ni òun ni a fẹ́ le pé gbogbo ẹ̀sìn béèyàn ò bá ní sùúrù dáadáa kò lè kírun béèyàn ò ní sùúrù kò lè gba àwẹ̀ béèyàn ò ní sùúrù kò lè báyàn gbé bóyá ò ní sùúrù kò lè báyàwó gbé kò lè bọ́mọ gbé kò lè báwọn aráàdúgbò gbé béèyàn ò ní sùúrù gan èèyàn ò lè inú ẹyẹ gan òyìn ò ní gbádùn rẹ̀ ni quran ni sọ fún abada audhu billahi min ash-shaytani bismillahi wa nabas ta'inu bis sabri wa salat fa inna la kabiratu illa al khashiin gbogbo ta ba se laye ka di pe a mu suru kun pe suru ati belohun pe ta ba ni suru ta si ni belohun olohun ba ni olohun lohun wa pelu awon to ba ni suru to si ni belohun to si beru ohun olohun ba isuru gan ni iberu olohun to ba ni iberu olohun ti o ba ni suru to ba ri awon nkan ti o mu se olohun yo ro lu awon to je ki ya lo si bi suru lonii ni wipe lórí mi social media pápá nílẹ̀ yorùbá lénìí ló dàbí ẹni pósí pé àwọn nǹkan tó lè bíyàn nú tó lè múyàn sí sọ tó lè múyàn sí wí ó ti kó orí social media nípa ọrọ ẹsìn àwọn èèyàn ń bú ọlọrun àwọn èèyàn ń bú anágbèwà muhammad sọlọ́lọ́ àlẹ́ wasálà ṣùgbọ́n mò ń rọ gbogbo àwa tí a jẹ́ àfa àwa tá a jẹ́ mùsùlùmí wípé a gbọ́dọ̀ á láti ní sùúrù pápá jùlọ láwùjọ tí a wà yìí àwùjọ tó jẹ́ pé ẹ̀sìn dàbí ẹni pé kò ní àlà níbẹ̀ yàtọ̀ fún ẹ̀sìn tí àwọn èèyàn wa tí wọ́n pè ní ẹ̀sìn báyìí láyé tó jẹ́ pé à ń pè ní ìṣẹ̀ṣin tí à ń pè ní ìṣẹ̀ṣin ní ìṣẹ̀ ẹ rí i pé ẹ̀sìn àjòjì tó jẹ́ ẹ̀sìn mínà tó ti kùn tó jẹ́ pé aláti ní díà ló ti wá ní tó yàtọ̀ sí ìta abánlẹ̀ ká má ti wà wípé ẹ̀sìn tó ti di tí ó tún ti di nǹkan ìwádìí kì í sí lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣin lásán nìkan lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí gan a ti sọ ẹ̀sìn di nǹkan tí à ń fi wá nǹkan jẹ ó mú kí kálukú wa àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ẹnìkan ẹlòkọ̀ọ̀kan ẹlòmíọ̀ mọ́ nítọ̀ ọ̀rọ̀ tí ọmọ sọ mọ́ pé bóyá ẹlòmíọ̀ ń rò pé bóyá kò mọ́ sọ̀rọ̀ kò mọ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn tàbí kò mọ́ sọ̀rọ̀ kí àwọn yorùbá pé òun sọ̀rọ̀ òun tuntun wá tó jẹ́ pé àwa gan tó jẹ́ pé nínú ta jẹ́ mùsùlùmí gan tá a pèrè àwa láàfa gan ọ̀rọ̀ mímu bẹ́ẹ̀ tá a náà sọ tó jẹ́ tó lòdì sọ́lọ́ ọ̀rọ̀ mímu bẹ́ẹ̀ tó jẹ́ pé
olu di si anabu wa muhammad sallallahu alaihi wasallam to ye pe elomi o sa ro pe o sa fe o fe so tuntun mo so pe o so tuntun a so nkan mi to je pe o je ibu o je abuku fun anabu wa muhammad sallallahu alaihi wasallam o je abuku fesin sugbon tori pe a kon so pe lawa ja o mu tuntun wa yo so boya o ka koye boya oro tawon kan gbe wa ti o do mesin ni so that pe o fi je pe o mi pe agbodo ni suru tawon kan ti o ba ti wa je muslimi gan to je pe islam o ye won tun o ka nipa islam ti won kan gbo ni tabi ti won kan o tabi won ri kan le ri fe ni ti ba wa so kankan to je to lodi si esin wa tabi lo so kan to to si anabi wa muhammad sallallahu alaihi wasallam tabi olohun afi pe ka fi ka se suru ka fi bi anabi gan se ri ka fi balu anabi wa muhammad sallallahu alaihi wasallam akoko ni pe ki gbija ara re teyan ba se anabi teyan ba bu anabi to pa anabi le yan bu teyan o bu olohun ti se pe oju anabi le oju anabi o le anabi o ni binu anabi o ni binu njo kan anabi wa muhammad sallallahu alaihi wasallam o wa awon keferi tan ba nko ja lo won mo bu anabi papa ji no te wa fe ki anabi se pe di labawa lagbara pupo ni pe salamu alaik ki salamu e sumo ni pe oro ori buruku ko ma je ti da anabi step mo so pe salamu alaika mo sa se tahrifu re so anabi no wa so pe wa alaikum anabi pe wa alaikum aisha jo na o wa nbe yan lo mo pe aisha dam pelu binu pe dam pelu binu anabi wa nba ibo ori mo ti pe mo ti fun ele sin ko le to ba on ne so anabi sa ba binu nitori oro ara re gbo awon eyan te n bi abu anabi wa mo so tara nbe fun ngba ta anabi nbe laye gan ko ni binu anabi gan ngba to si laye mai ko ti e si pa kankan ta anabi le se fe ni to ba bu ngba ti o ba si laye mo fe ka de arin daada o anabi o ni kankan to fe se fe ni to bu ngba ti o si laye mo to lo to ten to en to bu anabi wa mama ti o ba ri jiya kan olohun ba ni o fun ni to ni jiya anabi wa isa alayhi salatu wasalam ko si kankan to fe se ngba to ti ku laye fe ni ti nbe laye ko le se daada fun ko si le sai daada fun ngba ti a ri mo le po ngba ti nbe laye gan ko si kankan ti le da se agbo pe anabi gbọ pe fun ti ba se ti o da si anabi anifa alamu adi komi fa inu la ya alamu anabi wa isa ate gbo nu akole pe o so pe ti ba gba ni ti o tun keyan ko to sisi sugbon olohun eleda wa ti a n ko lu beyan o ye se muslimi gbo won to wo je o fe mo se ti o gba po olohun be as gba po na lo lagbara to gaju ki se ni ta le mo bu ti e ba n pe ala allah ta wa wi ye an to ka si gbogbo nti ba won ma pe ninu ede mi boya eledumere le npe ni o boya oluwa la npe ni o boya sineke ni o boya gbogbo to ba kun won ma pe ninu ede te ba ti pe bayi okan wa o ti lo pe enikan olohun to ga gbogbo wa lo to da wa to nse je to nse amuni ki se to ye ki a ma kolu ko se to ye ka ma kolu ko se to ye ka ma bu o sa gan ta n wi gangan a le bu won lori pe osayi ti o ba je baba wa yo je baba to bi baba wa be na lo wa ni ile laba wa to je pe iran elomi to je pe ni tolorun tokan je iwo lodo ta wa musumi ni pe a gbodo sin eda a gbodo sigin a gbodo bomi a gbodo gbo ko da gbodo balijanu gbogbo nkan yowu to ba ta je eda olohun a gbodo gbo na la fi n pe yan ni pe iyan se bo lodo ti wa ni islam yi o si wa amin ti edijo atalike amo fi de ni musulumi o wa atalike amo fi de lawon ti n sebo na o wa atalike amo fi de lawon ti n je kristiani o wa ati orisirisi awon lati amo fi de lati den to ti so pe ohun ti e gbo na ba gbo na o fi wa sugbon ti awa ni pe ka wi fawon eyan pe eleyi lona bo ti ye ka ma se re ti won ba gbo fale la ilhamdu ti won ba ti tuku die ka to fun ti won ba gbo fale la ilhamdu sugbon eto tun wa buru ju nbe ti o tun kun ni awujo awa yoruba ti mo si ro wa nitori alaafia tori pe ni pa esin to fi di asuko ti mo n soro lọwọlọwọ yi nilẹ yoruba alaafia si wa daadaa to fi di asuko ti mo n wa ilẹ yoruba alaafia si wa daadaa paapaa lọdọ awa musulumi baba wa ti ni afarada to le to pọ gbogbo n ta si n kigbe lori na di sin gan ta wa n so gan pọ pẹlu lori ọrọ awọn eyan wa to ju onisẹsin ọrọ alaafia na la n sọ wipe to onisẹsin ma n sọdun wọn ki wọn sọdun pẹlu alaafia bi awa musulumi se sọdun wọn pẹlu alaafia awọn kristian na se sọdun wọn pẹlu alaafia ko mo ti pa n lere ni kiri àwọn sọ ni lata àwọn lẹni lọrẹ àwọn
bank enikankan je ti kaluko mo se pelu fi kon gbo pe ah titi ojoba ajodo nini kon mo koja lo kelomi na mo koja lo osan atoru olojojo fi ske wa ni bi a se le rin losan pelu alaafia ti oni si wa la ti oni si kankan ni kankan mo ni se de kan fe ni kankan nitori pe nso du kan pe kon mo se ti e kan won yoro mo se ti e la nso gen to fi nigeria na de wi niye ti se pe pe amu wa lodo ara wa gan yeto fun oro tesin wa wi ntesin wa wi gan gan ni pe like rafi din ni pe ka mo jera wa nipa se esin ko ni tabaye nso mi le gai ododo ti han fun en to ba fe to so nti a nso ni pe ka lo fi nigeria gan ofin wa gan pe ki ka lu ku olo lototo pe to ma so dun ti e se pelu alaafia ki gbogbo lo si wa ni ro pe ana lo ru na oru ta won wi ti gbogbo eyan o wole sun jomi lohun isoro mi le mu keyan jade boya iyawo eyan fe bi mo ni boya nikan fe so ise ni nikan se ise na fe sare gbe jade ni ki kaluko firi lati le jade tori pe nto lohun fi ke gbogbo wa ni so ta so fi le ri pe gbogbo apapata ko e je ka se suru funra wa nle yoba lohun ni ti karogun olohun ni ti karogun olohun ni ti ka ma para wa olohun ti ka ma nira wa ki ah mi ti mo ba so na ri omo yin alhaji zakariyah kabi sanusi ti mo je un dan se lekko si bukata de dressage l'islam ya rabia to kal si gosun ah ba ko mo je imam ijo Youmbas assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.